ṣe èyí tán wá tún ṣe mí sí o. Àṣàbí wá pẹ́ láyé o. Àfihàn ṣáńgá tí sọjọ́ bí lóní wá pẹ́ láyé. Aláṣàbí o. Aláṣàbí máa gbóhùn ẹnu mi wọ ní ké sí. Àjíbọ́lá o. Àṣàbí máa gbóhùn ẹnu mi wọ ní ké sí. Àjíbọ́lá o. Àfijọ́ akéwì máa gbóhùn ẹnu mi wọ ní ké sí o. Ẹ̀sìn mi kájọ lọ òwe. Ẹ̀sìn mi kájọ lọ òwà. Ìlọrin Àfọ̀njá ẹ̀sìn mi kájọ lọ. Ẹ̀sìn mi kájọ lọ òwe. Àjíbọ́lá ẹ̀sìn mi kájọ lọ òwà. Ìlọrin Àfọ̀njá ẹ̀sìn mi kájọ lọ. Ìlọrin Àfọ̀njá ẹ̀sìn mi kájọ lọ. Ìlọrin Àfọ̀njá ẹ̀sìn mi kájọ lọ. Dáàmú Ìlọrin Àfọ̀njá o. Àṣàbí wọ́ọ̀dù o. Ọdún bá ti dé ọlọ́dún ní mọ́dún tiẹ̀ lọ́dún o. Orí àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe dúnre ọdún dùnú. Ó wá ní sọ́dún bànújẹ́ lágbára lọ́wọ́. Wàá sọ́dún owó. Àṣàbí wàá sọ́dún ọlá o. Oríjó sàmọ́dún ní ayé. Ẹni bá wá ní òkanjú kú onítọ̀hún ní ògbé kuru jẹ lọ́wọ́ ẹgbọ́ra. Ìgbà rẹ tí wọ́n dùn yó. Ìgbà rẹ tí ń dùn yó lọ́wọ́ bò níjó rámáyé. Ẹbí o. Ọlọ́dún ní mọ́dún tiẹ̀ lọ́dún o. Eégún tí mo tiẹ̀ nínú gbó. Èjò láwọn tiẹ̀ lápá. Rẹ́jà ní sọ́dún tiẹ̀ nínú oyin mọ́ tiẹ̀ nínú afárá o. Kàkà ló mọ́ tiẹ̀ nígbàlẹ̀. Àjíbọ́lá o. Ojúlówó ṣáńgá ṣé bí wọ́n ní ń pé òun. Dàbí wọ́ọ̀dù o. Orí òní bùrìbùrì kó báwọn jíjọ ẹ̀ sí ilé ayé. Ó wà ní tọ́wọ́ àbámọ̀ bẹ̀rù. Sísọ́jú èyí wá tún ṣe tẹ̀mí sí nínú owó tiré gbogbo dáláì ikú tí wá ṣe balẹ̀ ọ̀rọ̀. Àṣàbí o. Orí ẹyin ijó akéwì fans group ní kí ọ dáadáa. Ijó akéwì fans group home and abroad ní kí ọ dáadáa. Akéwì àgbáyé fans group home and abroad ní kí ọ dáadáa. Wọ́n ló ti sí lọ́dún èyí bọ́dún láyé ọdún kan ní kó wọ́n jẹ o. Gbogbo ní kí ọ dáadáa. Ìkórìjọ sàmọ́dún lé ayé. Ìbọ́lá kárẹ̀lẹ̀ o. Àṣàbí jáde lé bàbá tó bí ọlọ́mọ. Lọ sí ìyá o. Ilé ọmọ lórí Àfọ̀njá ẹnu dùdùyọ̀ tí ń jẹ mọ́rílé wa. Orí ibẹ̀ ní sẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ gangan. Orin gèrè àní ní tèmi ní. Ìlọrin tó ti tóbi tó yẹ wọn ò lè múlẹ̀ sílé gúgún lé àwọn bàbá rẹ̀. Àwọn lọ́tún àmọ́ yọ̀ ló sì ní. Akẹ́wù bẹ̀rù ní ọmọ ṣàdúrà gbọ́rẹ́ o. Màjí fi kálámù dá wọn lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú. Ẹ̀dùn wá búrábò bàdé gbogbo. Búrábò bàrẹ̀ gbàlá. Àṣàbí o. Mọ̀ pé mọ́lẹ́ wá búrábò bàrà fi ọba nídòwò kó láyà ju ọmọ ẹgbìnrin ọ̀tẹ̀. Ojúlówó ṣáńgá o. Orí ìfẹ́ àfẹ́rọ̀dù tí lọ́rí fẹ́ kúra nìkan fi ń jogún àṣírí. Tírí bí kò tẹ̀yìn Ìlọrin ló jẹ́ o. Wọ́n súnmọ́ bí owó. Àṣàbí o. Ọmọ ṣàlù aládé wákàtí o. Lúkọ́ jìnnà síná tó tún máa lù jọ̀nà ní. Ìlọrin Àfọ̀njá ẹnu dùn juyọ̀ tí ń jẹ mọ́rílé wa. Lẹ́ o. Ọmọ òkú kọ́rọ́ bí tí èyí ti ń bẹ lálẹ́dẹ̀ ọ̀yìn. Òkú kọ́rọ́ bí lálálú lájà àṣẹ. Òkú kájà kárọ̀ yọ̀nà kálẹ̀dẹ̀ tún káwẹ̀ ní ó lọ́ bá jura wọn lọ. Àṣàbí o. Ọmọ òkú kọ̀rọ̀ wọn ní bàbá yín akọ̀jú ẹ̀ sínú ní ògbọ̀rọ̀. Bàbá yín akọ̀jú ẹ̀ sómi ní ògbọ̀rọ̀. Wọ́n ní ká fi kọtí tó wúru o. Tí ó wúru tí ògbọ̀rọ̀ lẹ́yìn kọ́ bàbá yín ní àfọwọ́ tó lé mú. Òwò ló wá lè tí ògbọ̀rọ̀ lọ́dọ̀ yọ̀lé. Ìkọjú ọmọ ọmọ ilé wá sókè. Ogun náà làwọn já lọ́lọ́lọ́ tí ó padà wálé mọ́. Ó ti lọ tẹ̀lú Ìlọrin dó. Ìlọrin fi jẹ́ lọ́rin Àfọ̀njá ẹnu dùn juyọ̀ tí ń jẹ mọ́rílé wa. Àṣà
lè mú jọjọ. Máa wá ní ìtẹ́rí nǹkan léwì lọ́dẹ̀ kan máa